Ojúgbé kì í ràjò kó má má bọ̀ ọmọ Ojúgbé. Ọmọ Ìjẹ̀bú ayé pé ọmọ Ìjẹ̀bú níjẹ̀bú ayé pé tó gbọ́dọ̀ ẹnu mi dáadáa. Ilé ọmọ mọ̀ọ́kún àbá ọmọ Ojúgbé. Ọmọ akọ́bù kílẹ̀ ẹ̀sán wọn gbọ́ dídùn. Ọmọ Ìlàjẹ ọmọ Láròpó múmọ́lẹ̀ odò ọmọ lílù gbọ́rọ̀gbọ́rọ̀ ilé ọmọ lílù ẹlòmíràn òjò. Ọmọ adánìkan jọ́lu bàbá rẹ̀ mọ́ gbọ́dọ̀ ẹnu mi. Ọmọ tọ́lẹ́múrẹ́ ó sàgbà gidi nínú ilé bàbá rẹ̀ ní. Ilé ọmọ onígbòkà àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Adéwálé Adélájà ilé ọmọ onígbò mọ́dẹ̀mọ́dẹ́ o. Ọmọ onígbò mọ́wọ̀mọ́wọ̀. Ìwọ ò mọ̀ pé bájẹ́jì bá wọ́n gbòòrò yóò mọ̀ dẹni ẹbọra ni. Ọmọ Ojúgbé tó ń gbọ́dọ̀ ẹnu mi. Tèmi dápẹ́ ilé ọmọ kùkùté ọ̀làmìwò ẹni bá mi kùkùté rẹ̀ lómi o. Ọmọ obìnrin ilé ọmọ oníkò tó kù àgbájọwọ́ rẹ́gẹ́ lójúde ọ̀lẹ. Ọmọ Òdòǹgbò nàmúrì yàrá ọjẹ́ nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́bọmọ jẹ́ báyé pé. Ọmọ lòlá ló mú kòjò ọmọ ròdòkò ọmọ ètùlé ọmọ rò ọmọ òun mẹ́fà ọmọ adábáhùn. Ọmọ adálé mọ fún o. Adéwálé Adélájà ọmọ adálé mọ fowó bàbá yìí mọ ògùn lọ́tọ̀ ọmọ àfọ̀mọ̀gùn ọmọ adáná mọ gbá ọmọ olóhùn sóhùn agogo àgbájọwọ́ rẹ́gẹ́ lójúde ọ̀lẹ ọmọ adára lóye bí òyìnbó ọmọ olówó joyè mẹ́fà pọ̀ ó tún wá retí ìkeje ilé ọmọ òṣùṣùṣù bọ́ ọmọ òṣùṣùṣù bọ́ dọ́là ní pèrí ní. Adéwálé Adélájà ìwọ tún lọ́mọ àgọ́dà níjẹ̀bọ̀dọ̀ olú ọmọ bẹ̀ bá sàn mọ́ gbọ́dọ̀ ẹnu mi. Adéwálé ilé ọmọ gbúrò kan lùdà ọmọ fẹ́ lọ́sì ó fẹ́ náà tún nílé àwọn bàbá rẹ̀. Ilé ọmọ bá dúdú rẹ̀ lẹ́yìn ọmọ ẹ̀ ọmọ awárí ẹ̀rí tán ẹ̀múlẹ̀ nínú ilé àwọn bàbá yìí. Ọmọ abitakun wẹrẹ lóko ọmọ sùn ṣùgbọ́n kì í ṣe tíkí tọmọ ènìyàn. Ọmọ Òṣùbù ní tàgádà ó fẹnu gbẹ̀tàn lúbe. Adéwálé kì í ṣe tólè ohun tí ọmọ máa jẹ lọmọ wá kiri. Ọmọ alápòrí rẹ́bìrẹ́bì ọmọ lúbù jàgùdàjágún ọmọ jágbẹ́ ló dá ọmọ yọ̀ọ̀kan ọmọ Ojúgbé mo ògùn àfọ ọmọ àjọba lóhùn ọmọ ìlúkú. Adéwálé ilé ọmọ sàwọn ní gbóríkì ẹsẹ̀. Ilé ọmọ akẹ́lúgbó kẹrù ó bara ọ̀nà. Adéwálé Adélájà ọmọ orídán lágbòsí orídán ọmọ afẹ́lẹ́jà tó ń gbọ́rọ̀ ẹnu
méjèèjì sojú